ẹ tí mo jẹ lówó ní bọ̀ yóò oyin má bọ̀ ẹni tó ń bọ̀ lọ́ọ̀kan tó bá ti dé kó sọ pé wọn ò sì ń lé kó ní mo ti travel so gbọ́. kí n sọ wípé ẹ sì ń lé wípé ẹ ti travel láti yìí máa lọ sápamọ́ báwọn. oyin dáàdì ẹ̀ ń kọ́. wọ́n sì ń lé wọ́n ti travel. ooo mo lè travel lọ mo lè lọ níbo tí mo sì fẹ́ gbowó mi lónìí. ooo wọ́n ti travel lọ sí Èkó wọ́n ti lọ sí Èkó. ìjọ ló máa dé ìjọ wo. mi ò sọjọ́ pé máa dé o. ẹ wo ẹdún náà jẹ́ máa ń bí ọ́ léèrè. dádì mi ńjẹ́ olóde kò dé ńjẹ́ olóde dádì mi. ó tiẹ̀ dá báwọn ó ti travel lóòótọ́ kò kàn gbé bọ́ọ̀dì ẹ̀ ni. bàbá Yorùbá owó mi dà. ẹ̀wọ̀n kọ́ yìí ẹ sáà kú dòdì mú. àṣírí tú o. tẹ́lẹ̀sán ẹ gọ̀. ẹ gbọ́ gbogbo ọmọ Nàìjíríà sẹ́ńtọ̀ lọmọ yìí lóòótọ́ ni tàbí ọlọ́gbọ́n ọmọ. jẹ́ ó tilẹ̀ dáa ká mọ́ ọkọ́ mọ́ wa nírọ́ ni. MC Olúṣèyí Àṣàfẹ́ bàbá Yorùbá of Africa. ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ etí tẹ́ ẹ fi ń gbọ́ wá ò ní di. ire o.